Secretary of the ADC Manifesto and Policy Committee, Saliu Lukman. The party leaders reportedly visited the ICPC facility in an attempt to see El-Rufai, both were denied access. The development comes days after the ICPC dismissed allegations that El-Rufai was being denied access to food, family members and medical care while in detention. Speaking at a press conference earlier, ICPC spokesperson Oko Ode described the allegations as false and misleading. According to him, visitors are allowed into ICPC detention facilities between 9 a.m. and 6:30 p.m., adding that El-Rufai's wife arrived outside the approved visiting hours. Ode also maintained that authorized visitors, including family members, lawyers, and medical personnel, were permitted access under supervision. However, the El-Rufai family had alleged that the former governor was denied access to his personal doctors despite an earlier court order from the Kaduna High Court granting him unrestricted access to legal representatives and physicians. The Ondo State government has called for stronger collaboration among stakeholders to enhance child protection systems across the state amid rising cases of child abuse, trafficking, bullying, and other social vices affecting children. The call was made today in Akure by the Commissioner for Women Affairs and Social Development, Dr. Sheo Osamai, during a stakeholders engagement organized ahead of the 2026 National Children's Day celebration. Osamai said the engagement formed part of activities lined up for the 27th May Children's Day celebration in the state, describing the annual event as a reminder of the collective responsibility to protect the welfare and future of children. She expressed concern over persistent challenges such as child abuse, neglect, trafficking, child labor, abandonment, and poor access to quality education, saying they continue to threaten the future of children and require urgent intervention from stakeholders. The commissioner commended Governor Lucky Aiyedatiwa, his wife Oluyole, and other stakeholders for their continued support for child welfare and protection in the state. The Ondo State government has in recent months intensified advocacy on child rights protection and social inclusion through community-based programs and other collaborations with relevant agencies and stakeholders. That ends the news on the hour. Good evening. Thank you for listening. Ẹ kúrọ̀lẹ́ o, ìròyìn ní ṣókí. Wọ́n fi ẹ̀sùn kàn pé wọn ò jẹ́ kí àwọn aṣáájú nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC fojú kan gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Kaduna Malam El-Rufai, ẹni tó wà ní àkàtà iléeṣẹ́ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti àwọn ẹ̀sùn tó rọ̀ mọ́ ICPC. Akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ ADC Rafiu Arẹ́gbẹ́ṣọlá, akọ̀wé olùpolongo gbogbogbò Bọ́lájí Abdullahi àti akọ̀wé fún ìgbìmọ̀ tó ń rí sí ìlànà àtọ̀ àti àtẹ̀lé Saliu Lukman la gbọ́ pé wọ́n lọ sí ọgbà ICPC fún àbẹ̀wò El-Rufai, ṣùgbọ́n wọn ò jẹ́ kí wọ́n fojú kanra bí ti wòlé ọmọ. Àbẹ̀wò náà wáyé lẹ́yìn ọjọ́ díẹ̀ tí àjọ ICPC tako ìròyìn kan pé wọ́n ń dun El-Rufai ní oúnjẹ, rírí mọ̀lẹ́bí rẹ̀ àti pé wọn ò tún fún un ní ààyè ìtọ́jú ara rẹ̀ ní àkàtà ICPC. Àmọ́ nígbà tí agbẹnusọ fún àjọ ICPC ń bá ikọ̀ oníròyìn sọ̀rọ̀,
oko òde ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ó ní ìgbésẹ̀ ọ̀hún bẹ́ẹ̀ sì ni gẹ́gẹ́ bó ti wí aago 9 òwúrọ̀ ní aago tí àwọn ń gba àlejò sí aago 6 ààbọ̀ ìrọ̀lẹ́ ní èyí tó jẹ́ pé àyè àbẹ̀wò ó ṣí sílẹ̀ ṣùgbọ́n ìyàwó El-Rufai wá lẹ́yìn aago ọ̀hún ẹ̀wẹ̀ ó là mọ́lẹ̀ pé kò sí ẹnikẹ́ni táwọn dùn ní rírí El-Rufai ṣùgbọ́n lábẹ́ àṣẹ àyẹ̀wò fínífíní òní ìgbésẹ̀ ọ̀hún. pẹ̀lú bí ẹ̀sùn ìfìyàjẹ ọmọdé ṣe ń pọ̀ sí i àti àwọn ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú dídùn ọmọdé ní òmìnira rẹ̀ ìjọba ìpínlẹ̀ Ondo rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn lẹ́ẹ̀kan láti fọwọ́sowọ́pọ̀ dáàbò bo ẹ̀tọ́ ọmọdé. kọmíṣánná tó ń rí sí ọ̀rọ̀ obìnrin àti ìgbáyégbádùn wọn ọ̀mọ̀wé Ṣeun Ọ̀sámáì ló rawọ́ ẹ̀bẹ̀ yìí ní ìlú Àkúrẹ́ lásìkò ìpàdépọ̀ ṣáájú ìsàmì ayẹyẹ ọjọ́ àwọn ọmọdé ti ọdún yìí. ọ̀mọ̀wé Ṣeun ṣàlàyé pé ìpàdépọ̀ pẹ̀lú àwọn òbí wà lára ìsàmì ayẹyẹ ìṣáájú ọjọ́ 27 oṣù karùn-ún ọdọọdún láti rán àwọn òbí létí ojúṣe wọn fún ọmọdé àti ọjọ́ iwájú wọn. kọmíṣánná kọminú lórí bí ìpèníjà ìlòkulò ọmọdé ṣe ń pọ̀ sí láwùjọ ó ní ìgbésẹ̀ náà sì burúkú jáì fún ọjọ́ iwájú wọn tó sì pè fún ìdásí ní kíákíá. ọ̀mọ̀wé Ṣeun juwọ́ káre sí gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédatiwa àti ìyàwó rẹ̀ Olúwaṣeun pẹ̀lú àwọn lẹ́ẹ̀kan tí ọ̀rọ̀ ọmọdé jẹ lógún àti ìgbáyégbádùn wọn. tá a bá sì gbàgbé ìjọba ìpínlẹ̀ Ondo ní nǹkan bíi oṣù díẹ̀ sẹ́yìn tí ń tẹnumọ́ ìṣe pàtàkì ààbò ọmọdé àti níní àṣepọ̀ pẹ̀lú àwọn lájọ-lájọ tó mójútó ètò ọmọdé. ìròyìn ní ṣókí kò ní jù báyìí lọ ẹ kú iṣẹ́ látàárọ̀. Oluyole FM stereo. Oluyole FM stereo. Tó já mi títí lọ. Oluyole FM stereo. Orí ìlú wa ti ròyìn o. Oríṣiríṣi ètò tó mọ́ bá wa. Agbọ́lọ́wọ́ ọjà kan wọ́n wọlé. Oluyole FM fi ṣàgbàwọ̀. Àyànfẹ́ rédíò nìbàdàn. Oluyole FM 98.5 ẹyẹ tó lórí kòrò bí àdọ́kù sí láyé àwa làgbà àwa ni bàbá. Ọ̀nà sẹ́ni ìbò làṣẹ́nu ọ̀. Oluyole FM stereo. Oluyole FM stereo. ní báyìí tí aago 5 ti kọjá ìṣẹ́jú 10 níkànnì Olúyọ̀lé 98.5 FM Ìbàdàn ètò táwọn ìjọba máa gbádùn ní biology ní Yorùbá pẹ̀lú ọ̀rẹ́ yín olólùfẹ́ yín Moshood Habib Abiola ẹ bá wa kálọ. ìbà olódùmarè ọba tó dá ayé tó dá ọ̀run olódùmarè olùgbani
ọba àtinilẹ́yìn kójú má tini, olódùmarè ọba àbẹ̀rẹ̀ yìn, ọba ànàgà yìn, ọba tí a máa ń ba búrúbúrú tá máa ń yìn, olódùmarè ọba àbẹ̀rẹ̀ pé, ọba tí a máa ń nàró pé, ọba tí a sì máa ń nàgà pé, ìwọ ni alábẹ́nú àmọ́ sásí, ìwọ sì ni òrán mọ níṣẹ́ fàyàtì, ìwọ ni ọba ẹlẹ́bùrú ìkẹ́ tó jẹ́ wípé àwọn tí wọ́n ń sunkún tí wọ́n bá ti ké pè ọwọ́ àárẹ̀ wọn lẹ́kún pẹ̀lú ohun rere, ẹni tí àwọn tí inú wọn ń dùn tí wọ́n ń ké pè kó má ba inú wọn jẹ́, ìwọ ni ọba tí a máa ń ké pè ní ìgbà gbogbo, olódùmarè onímọ̀ ràgàjì, mo pè ọ́ mojúbà rẹ lónìí o. Pẹ̀lú ìyìn fún olódùmarè la fi kí gbogbo wa káàbọ̀ sórí ètò biology ní Yorùbá níkànnì Olúyọ̀lé FM 98.5 ilé akéde oríta Basọ̀run nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí láti máa ń dára wa lẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa ìṣẹ̀dá abẹ̀mí, ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa ìṣẹ̀dá abẹ̀mí tí àwọn èèyàn tún ń pè ní ẹ̀kọ́ ìṣẹ̀mí, biology ní Yorùbá. Moshood Habib Abiola ní orúkọ tèmi, Tinú Adé Atọ́yọ̀sóyè ní olóòtú ètò yìí. Sàámú ṣe dáadáa ló wà. Dáadáa ni o. Sunday Akíndélé ní ọlọ́wọ́ bọ́tìnì wà fún tòní, Bọ́lá Bọ̀wábá náà wà níbí, Barakat Adékúnlé ní akéde ètò tó pè wá sórí ètò. Ẹ máa bá wa bọ̀ lórí ètò biology ní Yorùbá. Eegun ọ̀tọ̀ọ̀tọ̀ ni orúkọ wọn jẹ́. Eegun ẹ̀gbẹ́ ọ̀tún ẹ̀gbẹ́ òsì àwọn ni à ń pè ní appendicular skeleton. Yep. Appendicular skeleton. Eegun àárín ara ni axial skeleton. Ẹ ti ṣàlàyé eegun àárín ara tó bẹ̀rẹ̀ láti orí tí ó sì mú eegun ọ̀pá ẹ̀yìn mọ́. Àwa gé eegun ọ̀pá ẹ̀yìn sí 4 tàbí 5. A ní eegun ọrùn níbẹ̀, a ní eegun ìyà níbẹ̀, a ní eegun òkè ìdodo níbẹ̀, a ní eegun ìsàlẹ̀ ìdodo níbẹ̀, a sì ní eegun ìrù níbẹ̀. A wá pín eegun ẹ̀gbẹ́ náà sí oríṣiríṣi tí a mọ̀ sí appendicular skeleton. Eegun ẹ̀gbẹ́ yẹn náà ni a sì ń ṣàlàyé lọ́wọ́. A ti mú láti ibi dáńgbórókún apá, èjìká, a sì ti ṣàlàyé àwọn ibi tí eegun ti papọ̀, articulation láti ìdánu dúró níjẹjọ. A ṣàlàyé ọmọ ìka ọwọ́ náà, a sì ṣàlàyé eegun ọrùn ọwọ́. Ṣé rí eegun ọrùn ọwọ́ gbogbo wọn ni wọ́n ní orúkọ o, ṣùgbọ́n wọn ò fẹ́ dàrú mọ́ wa lójú débi pé ká wá máa ṣàlàyé orúkọ wọn, wọ́n máa dárúkọ trapezium, wọ́n máa dárúkọ kìnnìkan, wọn ò fẹ́ jẹ́ ká dàrú mọ́ wa lójú. Ẹ lè darapọ̀ mọ́ wa níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, facebook.com/Oluyole98.5 FM, facebook.com/Oluyole98.5 FM, facebook.com/Oluyole98.5 FM náà lẹ́fì máa wà níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook. Eegun ara náà ni à ń ṣàlàyé. Ẹ máa wá gbọ́ ohun tí ó kó eegun ẹsẹ̀ papọ̀. Eegun ẹsẹ̀ iná ni a máa fi ṣàlàyé eegun ara lónìí nítorí pé a ti ṣàlàyé nípa eegun ọwọ́ títí tó fi dórí ọmọ ìka ọwọ́ tí a mọ̀ sí finger bones. A ti ṣàlàyé eegun ọmọ ìka ọwọ́. Àwọn náà là ń pè ní phalanges, àwọn kan ń pè ní wọ́n ní phalanges èyí tẹ́ bá ti rí kẹ́ pè wọ́n. A tún pè wọ́n ní carpals and metacarpals. Eegun ọ̀ka ọwọ́ nìyẹn. Mo sọ pé eegun ọ̀ka ọwọ́ ló ń jẹ́ kí ẹ lè gbá nǹkan mú o, òun ló ń jẹ́ kí ẹ lè gbá nǹkan mú. Kí n fún yín ní ẹnìkan tẹ́ bá fẹ́ mọ bí ọkàn yín ṣe ń ṣiṣẹ́ sí dáadáa, tí ẹ fẹ́ mọ̀ bóyá iṣan agbẹ́jẹ̀ lọ agbẹ́sẹ̀ bọ̀ nínú ọkàn yín ó lálàáfíà, ó ní ọ̀nà kan tí a máa ń gbà láti mọ̀. Mi kì í ṣe dókítà o, ṣùgbọ́n àwọn ìmọ̀ kọ̀ọ̀kan wà tó jẹ́ pé kò dìgbà tí a bá di dókítà kí a tó mọ̀. Ó ní nǹkan kan tí wọ́n máa ń pè ní grip strength nínú ìmọ̀ ìṣègùn òyìnbó. Èyí ni wọ́n ń pè ní bí ìmú nǹkan lọ́wọ́ yín ṣe lágbára sí. Grip strength, bí ìmú nǹkan lọ́wọ́ yín ṣe lágbára sí, agbára ìmú nǹkan lọ́wọ́. Tí ẹ bá mú nǹkan lọ́wọ́ sínkún, tẹ́ ẹ gbá mú sínkún, tọwọ́ yín ò gbọ̀n, tẹ́ ẹ mú gírí. Àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ kan sọ wípé ó ń tọ́ka sí wípé kò sí iṣan ọkàn yín kankan tí ó dí.
ṣùgbọ́n tí ẹ bá gbá nǹkan mú tọwọ́ yín bá ń gbọ̀n rìrìrì tí ẹ lè mú lọ́wọ́ gírí grip strength gbogbo àwọn tí wọ́n wà Sunday Akíndélé ti ń yẹ̀wò báyìí ó ti fẹ́ gbá nǹkan mú wọ́n gbà wáyà náà mú tẹ́ ẹ bá gbá nǹkan mú bó ṣe ké omi bó ṣe ife omi ni tẹ́ ẹ bá gbá mú gírí àbí tẹ́yìn gan bá di ọwọ́ yín pọ̀ tí ẹ dì pọ̀ bó bá ṣe lágbára sí òní yóò sọ bí ọkàn yín ṣe lálàáfíà sí ara àwọn ohun tí ẹ fi mọ̀ wípé ọmọ ìka ọwọ́ yín yẹn ó so mọ́ àwọn ẹ̀yà ara yín yòókù ni ọmọ ìka ọwọ́ yín so mọ́ àwọn ẹ̀yà ara yín yòókù ni o nítorí wípé a ní àwọn iṣan ìmọ̀ tí ó wà nínú ọmọ ìka ọwọ́ wa kìí ṣe wípé eegun nìkan ni ọmọ ìka ọwọ́ wa ní kìí sì ṣe wípé ẹran nìkan ni bó tilẹ̀ jẹ́ wípé kìí ṣe wípé ìmọ̀ ìjìnlẹ̀ nìkan ló ń jẹ́ ká mọ̀ wípé àwọn ẹ̀yà ara mìíràn wà yàtọ̀ sí eegun àti ẹran àwọn òwe Yorùbá kan wà tó jẹ́ wípé tí wọ́n bá pa báyìí ẹ tún máa rò pé ṣé pé Yorùbá náà mọ̀ wípé kìí ṣe eegun àti ẹran nìkan ní ń bẹ nínú ara wa so ti yé yín wọ́n ní àmọ́ ni kò mọ ara ẹran ara àwọn òwe tó sọ̀rọ̀ nípa òlọ ẹ̀dá oúnjẹ nìyẹn ìdí nìyí tí ẹ fi mọ̀ pé ọwọ́ yín tẹ̀ ń wò yàtẹ̀lẹ̀wọ́ yín kì í ṣe eegun àtẹran nìkan ló kún bẹ̀ iṣan ìmọ̀ wà ń bẹ̀ iṣan agbẹ́jẹ̀ wà ń bẹ̀ agbẹ́jẹ̀ lọ agbẹ́jẹ̀ bọ̀ bákan náà ni àwọn mùdùnmùdùn kún bẹ̀ tó fi mọ́ àwọn omi àti oje ọmọ ìkáwọ́ yín lè sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa ìlera yín ṣó ti yé yín báyẹn bákan náà tẹ́ bá fẹ́ mọ̀ bóyá omi ó pọ̀ lára yín àbí bóyá omi ò ṣàìtó kí n lo Yorùbá hàn tẹ́ bá mọ̀ bóyá omi ò ṣàìtó lára yín tí a mọ̀ sí if you want to know you are not dehydrated ṣe rí ẹ̀yìn ọwọ́ yín pàápàá jùlọ ọmọ ìka ọwọ́ yín ẹran tí ń bẹ ń bẹ ẹ̀yin kàn fọwọ́ bù wò ẹ fọwọ́ bu ẹran tí ń bẹ ní ẹ̀yìn ọmọ ìka ọwọ́ yín kọ̀ọ̀kan wò tí ẹ bá fọwọ́ bu ẹran yẹn wò tí ẹran ọ̀hún bá súnkì tí ó sì padà nà rẹ kíákíá èèyàn túmọ̀ sí pé ẹ nílò kẹ́ ẹ mú mi that is a simple test for dehydration Sunday tún ti yẹ̀ wò that is a simple test for dehydration orí ètò biology ní Yorùbá náà lẹ́wà ẹ rí i pé ọmọ ìka ọwọ́ yín wúlò ẹ máa bá wa bọ̀ níkànnì Olúyọ̀lé FM 98.5. bí mo ṣe ń ṣàlàyé mo sọ wípé tẹ́ bá fọwọ́ bu ẹ̀yìn ọwọ́ yín wò ẹ máa mọ̀ bóyá omi wà lára yín àbí ẹ ṣàìtó omi lára ṣé wàá rí ká padà sínú eegun ara eegun láti eegun àárín ara wa tá a mọ̀ sí ìgbàròkó òun náà la máa ṣàlàyé lónìí eegun ìgbàròkó tó fi wá sí ìsàlẹ̀ ara eegun ìgbàròkó òun náà ni hip bone
tí a tún wá ń pe àkójọpọ̀ rẹ̀ ní pelvic girdle. Pelvic girdle èbò tó máa fi rọyìn lọ́wọ́ nínú biology nìyẹn tó bá ti ní pelvic and pectoral girdle biology china wà dùnnú mọ́ ọmọ wa mọ̀ wò bí ẹ̀pà pé èwo tún ní pelvic and pectoral girdle yìí báyìí eegun ọpọ́ ní pectoral eegun ẹsẹ̀ àti ìgbàròkó ní pelvic. Pelvic eegun ìgbàròkó mọ́ eegun ẹsẹ̀ títí tó fi dórí àtẹlẹsẹ̀ ní pelvic. ṣòye yín kí n kọ́kọ́ jẹ́ kẹ́ mọ̀ wípé nínú ìmọ̀ biology ọkùnrin àti obìnrin wọn kì í ṣe nǹkan kan náà bí ó tilẹ̀ jẹ́ wípé ọkùnrin ni wọ́n sábà máa ń lò gẹ́gẹ́ bí àkàwé nínú biology man ni wọ́n máa ń lò nítorí wípé nínú ìmọ̀ ìjìnlẹ̀ níbẹ̀rẹ̀ ọkùnrin ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ìwádìí lórí rẹ̀ nípa ẹ̀yà ara rẹ̀ ìdí nìyẹn tó fi jẹ́ pé man ni ṣùgbọ́n nínú biology ọkùnrin àti obìnrin wọ́n yàtọ̀ síra wọn pàápàá láti inú eegun ni ẹ̀yin tẹ́ mọ̀ sọ pé bákan náà lọ́kùnrin àti obìnrin men and women are equal biology sọ pé rọ́ ni ẹ̀yin tí ẹ jẹ́ ajàfẹ́tọ̀ọ́ obìnrin ìrora tí ń bẹ ń bí ọmọ bíbí kò yẹ kí ó jẹ́ wípé obìnrin nìkan ni ó mọ bímọ ìlọkùnrin wá ṣe láyé adá yín mọ̀ ni adá yín kí ẹ lè ṣe ni torí pé eegun yín gan taba ní ká wò adá fún ọmọ bíbí taba ní ká wo eegun ìgbàròkó obìnrin ẹ rí i pé eegun ìgbàròkó obìnrin á máa fẹ̀ ju ti ọkùnrin lọ tí a bá tún wá ní ká wò gan nípa ti ìwúwo nípa ti ojú àbáwọlé nípa ti ojú àbájáde nípa ti ojútó rẹ̀ tá a mọ̀ sí surface eegun ìgbàròkó obìnrin ó yàtọ̀ sí ti ọkùnrin nítorí pé ìran obìnrin ní mú ọmọ wáyé ọ̀làjú wá dé oríṣiríṣi ìbéèrè wá ń lọ lọ́kàn àwọn obìnrin pàápàá jùlọ àwọn ọmọ tí wọ́n jẹ́ Gen Z tí wọ́n ti kàwé jù wọ́n wá máa béèrè pé ó ṣe jẹ́ pé obìnrin nìkan ni adákan lè gbé ọmọ pé ọkùnrin ò tiẹ̀ wúlò kìnìkan ìpín àti iṣẹ́ tí a dá mọ́ oníkálukú yàtọ̀ síra wọn tẹ́ bá ní kẹ́ ẹ wo bí eegun ìgbàròkó obìnrin ṣe rí ní ìwúwo eegun ìgbàròkó obìnrin kò kí ń wúwo tó ti ọkùnrin kò sì fẹ̀jú tá a bá ní pé fífẹ̀jú thin or thick pé kò nípọn kí n sọ́ba eegun ìgbàròkó obìnrin kò nípọn tó ti ọkùnrin kò sì wúwo tó ti ọkùnrin ara àwọn ìyàtọ̀ tí ń bẹ láàrin eegun ìgbàròkó akọ àti abo ni mò ń sọ yìí ó tẹ́bi mọ̀ pé akọ àti abo wọn kò rí bákan náà eegun ìgbàròkó ti ọkùnrin ó nípọn which is thick ó sì tún wúwo tí wọ́n bá wọ̀n wò nínú òdiwọ̀n àyẹ̀wò eegun ìgbàròkó obìnrin ó fẹ́lẹ́ kò wúwo eegun ìgbàròkó ọkùnrin ó wúwo eegun ìgbàròkó obìnrin kò kí ó tínrín ni eegun ìgbàròkó ọkùnrin nípọn bákan náà eegun ìgbàròkó obìnrin tí a bá ní ká wo ojú àbáwọlé rẹ̀ ojú àbáwọlé eegun ìgbàròkó obìnrin ó máa ń rí roboto ojú àbáwọlé eegun ìgbàròkó ọkùnrin bí ọkàn lórí kò rí roboto ó máa ń rí kọrọwọ lórí àwọn ìyàtọ̀ tí ń bẹ́ẹ̀ nìyẹn nítorí pé àdá ìran ọkùnrin kí wọ́n lè bí ọmọ kí wọ́n lè lóyún kí wọ́n wá bí ọmọ ní ìlànà sísù ìmíjáde ìran obìnrin la dá pé kí wọ́n lè bí ọmọ ní ìlànà sísù jáde bí ìmí so ń yé yín báyẹn tá a mọ̀ sí delivery ọkùnrin àti obìnrin yìí ṣe nǹkan kan náà eegun ìgbàròkó ni à ń gbé yẹ̀wò bákan náà tí a bá wá ní ká wo ojútò àti ìrísí eegun ìgbàròkó abo ojútò àti ìrísí eegun ìgbàròkó abo ojútò wọn àti ìrísí wọn fẹ̀jú kí n sọ báyẹn ó fẹ̀jú wide ó gbòòrò ojútò eegun ìgbàròkó obìnrin gbòòrò ìdí ní ìtẹ́fìrí pé àwọn obìnrin níbi ìbàdí wọn síbi gègéru wọn wọ́n máa ń fẹ̀ ju ti ọkùnrin lọ they have a wider hip ṣùgbọ́n ti ọkùnrin gbòòrò ni ojútò ìgbàròkó àti ìrísí ìgbàròkó wa ṣe rí gúnyín báyìí ni ojútò ìgbàròkó àwọn ọkùnrin rí gúnyín lórí ṣé tún wá rí ojútò tàbá tún wá ní káwò ìgbàròkó abo lè tún lọ
ju ti akọ lọ torí ẹ̀dẹ̀ bá láwọn ọkùnrin tí wọ́n ń lọ wéréké wọ́n ń tanra wọn ni sàmọ̀ sí twisting. A dá ìgbàròkó abo láti lè lọ wéréké bí ejò ìgbàròkó akọ ò lè lọ bí tóbìnrin bó tilẹ̀ jẹ́ pé ẹ lè tréènì ìgbàròkó tí yín náà gẹ́gẹ́ bí akọ láti lọ àwọn pelvic exercises pelvic floor tightening exercises wà. ṣe rí ojú àbájáde ìgbàròkó abo ó fẹ̀ ojú àbájáde ìgbàròkó abo fẹ̀ ó sì tóbi ju ti ojú àbájáde ìgbàròkó akọ lọ nítorí pé ojú àbájáde ìgbàròkó abo òun náà ni ọmọ ń gbà jáde ẹnìkan ń pè ṣùgbọ́n àní àǹfààní àti gbé ìpè àbí agbé ìpè ni àsìkò tó ó dijọ́ mẹ́jọ wọn ò pẹ́ nífẹ̀ẹ́ sí àkòrí tí mò ń ṣàlàyé ìyàtọ̀ láàrin eegun akọ àtabo ni mò ń sọ bẹ̀rẹ̀ láti ibi ìgbàròkó òun náà nìyẹn torí pé a dá àwọn abo láti lè bímọ kí wọ́n sì lè gbé ọmọ ni bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi nǹkan ni ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ń sọ fún wa káwọn kan sọ wípé ọkùnrin náà lè gbé ọmọ tí wọ́n á fún wọn lábẹ́rẹ́ wọ́n kàn yí ojú nǹkan padà ni wọ́n ń yí ojú nǹkan padà ni kò yẹ kó rí bẹ́ẹ̀ kì í ṣe gbogbo nǹkan tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ míì bá sọ náà ló yẹ ká tẹ̀lé èmi jẹ́ ó yé wa báyìí torí àwọn ìmọ̀ míì wà tí ó fẹ́ síyàn lọ́nà tó ti yé yín ìyàtọ̀ wà gédégédé láàrin akọ àtabo iṣẹ́ tí a dá abo fún tí a dá eegun wọn fún gan ìgbé ọmọ wà lára rẹ̀ ìgbé ọmọ àti ìbímọ wà lára rẹ̀ àdẹ́dà sì ti dá wọn débi pé wọ́n ní agbára yẹn àti ìfọkànjìn àti àmúmọ́ra láti lè gbé ọmọ láti bímọ ọkùnrin ò lè ṣe ojúṣe ohun kálukú yàtọ̀ síra wọn àìfàgbàfẹ́ nìkan ni òjà yóò gún tó bá ti di wípé ìfigagbága wá ń ṣẹlẹ̀ tí ọ̀kan sọ wípé òun ò fẹ́ ṣe nǹkan tó yẹ kóun ṣe ó yẹ ká mójútó ní tí biology ń sọ ni à ń sọ yìí tó ti yẹ yín sàmó bá àwọn èèyàn rẹ sọ̀rọ̀ pelvic bone ó nìyẹn ṣé wàá rí eegun ìgbàròkó ìyá wa pín sí mẹ́ta a ní eegun ìgbàròkó tí ó ń jẹ́ kí a lè jókòó tó jẹ́ kòkòdí eegun ìgbàròkó tó jẹ́ kòkòdí ó ní à ń pè ní ischium kòkòdí wa òun là ń pè ní ischium àti pubis àwọn méjèèjì yẹn ni kòkòdí ní ischium àti pubis ṣùgbọ́n eegun gègéru tí ó wà nísàlẹ̀ ikùn wa ó ní ilium eegun gègéru ní ilium eegun kòkòdí ó ní ischium àti pubic tàbí pubis ẹ máa dé o ẹ rí Yorùbá tí mò ń sọ fún o tí mò ń sọ ẹ máa dé o pelvic girdle ó nìyẹn Sàámú ọkọ bá wa sọ ìwọ̀nba tí mo sọ ní èdè Gẹ̀ẹ́sì ó gùn díẹ̀ o ó wá bá wa sọ àti ìyàtọ̀ tí mo sọ ká tó wá tẹ̀síwájú ó dọwọ́ rẹ o ó dọwọ́ Olúwa bó ṣe sọ. bẹ́ẹ̀ ni o orí biology ní Yorùbá lẹ́wà níkànnì Oluyole 98.5 FM we are still looking at the bone. Is a broad topic. Bẹ́ẹ̀ni, ó gbòòrò gan. Yes. So last week we talked about we are now on the appendicular skeleton, right? And we talked about the pectoral girdles, which are the bones of the upper part of the body, your arm, your chest, and the legs. So Moshood has been explaining to us the pelvic girdle, that's the bones of the lower part of your body, beginning from your hips down to your legs. So we are starting with what is called the hip bones. Now this is one of the pelvic girdles, which is where you have the hip bones. So the hip of a male the hip bone of a male is different from the hip bone of a female. Bẹ́ẹ̀ni, ìyàtọ̀ wà láàrin wọn. It is this hip bone that is responsible for us being able to walk and also being able to sit. If there is no hip, you cannot walk or sit. Now, there's a difference between the hip bone of a male and a female. So
it tells you that male and female are not created equally. They are not the same. They are not created equally. Anatomically, the anatomical framework of a male is different, totally different from the anatomical framework of a female. Right now, what is this different? Let's focus on the hip for now. So for the hip bone of a female, it has a wider space in it, which the male hip bone does not have. Now the essence of the space is so that when childbirth is about to happen, right, when childbirth is about to happen, the female can be able to give birth. The male is not designed to do that, because the bone was not created. That's Yoruba will say, right? It was not factored into the creation. Àwọn Yorùbá ò ní látọ̀run ni ọkùnrin ti gbóyún sínú. Ó wá délé ayé tán ló ń bí fún obìnrin. Obìnrin á lóyún fún oṣù 9 kó tó bí lọ́mọ. Bàbá wa KSA ló kọrin o. Èyàn túmọ̀ sí pé látọ̀run ni ọkùnrin ti gbóyún sínú. Àwa máa ń lóyún wa látọ̀run ni. A wá pọ̀ sí ara abo. So ti yé yín báyìí. Máa bá bọ̀. Yes, so that's one. The next one is in terms of the weight of the pelvis. Another word for hip bone is pelvis. Now, the weight for the female hip bone, it is very light. It is lighter and thinner. But for the male, it is thick and heavier. The reason for the lightness is for giving birth to take place easily. That's why for pregnant ladies they will tell you to do a lot of exercise so as when it's time to give birth, it can be easy for you to push and all that. The other one is in terms of we call it the inlet shape, right? Exactly. So for the female hip bone, the female pelvis, the inlet shape is kind of oval or round in shape. It's like while for the male it is a heart shape, right? Now, and also in terms of the angular positioning, we call it the sub pubic angle. For the female, it is 80 degrees. It is greater than 80 degrees. Ìdí ní táwọn obìnrin lè fi lọ ìgbàròkó wọn wéréké tàbí twerking or twisting of your waist. Ọkùnrin yìí sábà lè lọ ìgbàròkó rẹ̀ wéréké àfẹn tó bá máa ń ṣe iṣẹ́ eré ìdárayá. Exactly. Bóyá mi sì lè lọ ìgbàròkó mi. She can try it. Mo máa ń ṣe eré ìdárayá dáadáa. Àwọn pelvic floor tightening exercises wà. Tí Sunday bá fẹ́ máa lọ ìgbàròkó rẹ̀ wéréké mo lè kọ́. So while for the male it is less than 70 degrees, so that's why you cannot do that twist. Yes, exactly. So there are other differences. Let me just stop there for now. Now moving forward, right, the pelvic girdle also have 3 sets of bones that enables you to sit and walk. There is the ischius, there is the pubis and the ilium, right? So the ischius and the pubis are responsible for àwọn ní kòkòdí, ischium and the pubic. Àwọn ní kòkòdí. So yẹn akẹ́kọ̀ọ́ ischium àti pubis àwọn ní kòkòdí. Gègéru gangan ni oúnjẹ ilium. So ti yé yín bá. The female pelvis is slightly different from the male pelvis over generations of evolution. Females with a wider pubic angle and larger diameter pelvic canal reproduced more successfully. Àwọn abo tí ìgbàròkó wọn bá fẹ̀ tó gbòòrò ó rọrùn fún wọn láti bímọ. Ọjọ́ òbí wọn máa ń rọrùn. Ìdí nìyí tí àwọn oníṣègùn òyìnbó fi máa ń sọ fún àwọn aláboyún kí wọ́n máa ṣe pelvic floor exercises nígbà tí wọ́n bá lóyún. Àwọn eré ìdárayá tí yóò mú eegun ìgbàròkó yín rọ̀ tí yóò sì jẹ́ kó fẹ́ra sí láti lè jẹ́ kí ọmọ wáyé nírọ̀rùn, òun ló yẹ kí ẹ máa ṣe. Pelvic floor exercises ó dáa fún àwọn aláboyún púpọ̀ nítorí pé eegun ìgbàròkó aláboyún gbọ́dọ̀ dẹra. Ó gbọ́dọ̀ dẹra. Àwọn tí ó jẹ́ pé tán bá ti lóyún báyìí gẹ́lẹ́tẹ́ wọn ó jókòó
ojú kan wọ́n gbé oúnjẹ wá bá wọn ò ní fẹ́ lè mú ìdí wọn tọ̀ tàbí wẹ̀ kódà táwọn rí lórí íńtánẹ́ẹ̀tì oríṣiríṣi nǹkan ni wọ́n á gbé sórí ẹ̀rọ ayélujára tí wọ́n ò ní lágbà táwọn ti lóyún báyìí àwọn ò lè jókòó àwọn kan ń sùn ni àwọn ò lè lọ ibì kankan bọ́n wọn para yàtọ̀ sára ṣùgbọ́n kò sí wádìí ìmọ̀ ìjìnlẹ̀ tó sọ wípé tọ́jọ́ tẹ bá ti lóyún kẹ́ lọ mọ́ ganu sí ilé ìwòsàn kẹ́ mọ́ sùn kẹ́ mọ́ jí irọ́ eré ìdárayá torí pé ìran àwa èèyàn alárìnká ni wà. Wondrous. alárìnká ni ẹ̀rìn ẹ máa rìn kìí ṣe páì ló lọ ìrọ̀rùn dáa púpọ̀ nǹkan ìrìnsẹ̀ dáa ṣùgbọ́n ẹ fi nǹkan ìrìnsẹ̀ yín lẹ̀ ẹ̀rìn o kìí ṣe gún o ìran baba ńlá baba yín máa ń rìn ni ẹ̀rìn ẹ sọra yín di ẹ máa rìn sẹ́ bẹ́ẹ̀ lóyún ẹ̀rìn láti ilé akéde ẹ̀rìn lọ sí bus stop gate àwọn èèyàn bá ní ẹ̀ lówó ọkọ̀ ni ìrìn dáa púpọ̀ ẹ̀rìn o torí pé alárìnká ni àwọn baba ńlá baba yín your ancestors they are itinerant hunters wọ́n máa ń rìn káàkiri pẹranjẹ ni ìrọ̀rùn tí ìmọ̀ ìjìnlẹ̀ mú dé ni ló jẹ́ á máa jókòó gẹlẹtẹ ìrìn ni àwọn baba ńlá yín máa ń rìn iná sì fi lè sáré lé ẹkùn tí wọ́n lé ẹkùn tí ó fi rẹ ẹkùn tí wọ́n sì pa ṣé mọ̀ pé láyé ìgbà yẹn ọkùnrin àkọ́kọ́ nínú ìmọ̀ ìjìnlẹ̀ kò ní àdá kò lọ́bẹ̀ kò ní ọ̀kọ̀ kò ní ọfà ìmọ̀ lé ẹran ni yóò lé ẹran títí tí yóò fi lé ẹran yẹn títí yóò fi rẹ ẹran nítorí wípé kò sí ẹ̀dá kankan tí adẹ́dàá dá pẹ̀lú ìfi-orí-tì tó tó ọmọnìyàn. When we are talking about resilience and endurance, humans were created. They are the only animals with resilience and endurance. ṣùgbọ́n gbogbo oyún ti ń parẹ́ lórílẹ̀‐èdè ní ìsìn sáàmù àwọn ọmọ tí wọ́n wá ń ta ní ìsìn ó sọ wípé àwọn ò lè fìyà jẹra wọn. Why endure and be resilient when you can do it the easier way? àwọn adẹ́dá àwọn babalaba yín wá rí ọ̀nà ìrọ̀rùn lẹ́yìn wọ́n á sì sọ pé èyí tí ó lò àwọn lépo yẹn ni àwọn fẹ́ lò torí pé bí nǹkan ṣe ń lò yín lépo sí ìní ọpọlọ yín dàgbà sókè sí bẹ́ẹ̀ léegun yín dàgbà sí. tẹ́ bá ní ọ̀nà ìrọ̀rùn lẹ́ẹ̀mọ́ tọ̀ ní gbogbo ìgbà ẹ di ọ̀lẹ débi wípé àwọn ẹ̀yà ara yín kan ó sì kọsẹ̀ sílẹ̀. eegun tá à ń sọ yìí bẹ́ẹ̀ bá ṣe lo eegun yín sí bẹ́ẹ̀ bá ṣe ro lágbára sí nípasẹ̀ eré ìdárayá oní eegun yín ó ṣe lálàáfíà sí. So there is nothing ẹ wá wo stress iṣẹ́ alọ́rẹ́ ó yàtọ̀ sí eré ìdárayá o mo sọ pé kẹ́ ẹ máa ṣe iṣẹ́ alọ́rẹ́ o ṣùgbọ́n tó bá yẹ kẹ́ ẹ rin ìrìn ìṣẹ́jú 20 lójúmọ́ ẹ má sọ pé ẹ fẹ́ wọ ọkọ̀ ẹ rin ìrìn ìṣẹ́jú 20 ó kéré jù 20 minutes of work per day kò ní í pa yín 20 minutes of work ẹ fi ń ran eegun yín lọ́wọ́ nítorí pé àwọn baba ńlá yín máa ń rìn kì í ni kò sọ́kọ̀ kò sí kankan ẹ rìn o èmi máa ń rìn iṣẹ́ ìjókòó ni iṣẹ́ tí mò ń ṣe púpọ̀ ṣùgbọ́n mo máa ń rìn lábẹ́ ilé mo máa ń rìn dáadáa mo èé pa 30 ìṣẹ́jú ìrìn jẹ lójúmọ́ kì í ṣe pé káwá máa ṣe kìràkìtà ìrìn wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ rìn nítorí pé yóò ran eegun yín lọ́wọ́ ni o nítorí wípé eegun ìgbàròkó àwọn abo tí wọ́n jẹ́ ìyá ńlá wa ó gbòòrò ó ní eegun ìgbàròkó àwọn abo tí wọ́n wà láyé ìsìn fi ń gbòòrò tí ìyàtọ̀ kan bá wá dé yálà nípasẹ̀ ọ̀lẹ àìbìkítà tàbí ìlòkulò oògùn tàbí àyípadà bá okùn ìran tí ìgbàròkó àwọn ọmọ tí wọ́n ń bí lọ́jọ́ iwájú ò bá gbòòrò mọ́ wọn ò ní lè bímọ mọ́. So your pelvic girdle evolved because those of your ancestors too were wider. But peradventure, if yours should have any problem and it turns vestigial today, that means your offspring will also have pelvic anatomy that won't enable successful childbirth. Humans are having successful childbirth because their ancestors had pelvic anatomy that enabled successful childbirth. So yẹ̀yin báyìí àjogúnbá ni
àjogúnbá ni ọlọ́run sì ní jẹ́ kí àdánwò bẹ́ẹ̀ dé bá ayé débi wípé egun gbàròkó àwọn abo ò ní lè mọ jẹ́ kí wọ́n ní ìrọ̀rùn láti bímọ mọ́. Àmín. Àdánwò bẹ́ẹ̀ ò ní dé báyé. Ẹ máa bá wa bọ̀ lórí ètò biology ní Yorùbá. Wá kúrò ní inú egun ìgbàròkó kòkòdí gègéru a máa bọ́ sí dáńgbórókún tá a mọ̀ sí fímọ̀. Dáńgbórókún ó ń sì ní egun itan gangan, ó ní egun tó gùn jù ní àkótán gbogbo egun ara yín pátápátá. Dáńgbórókún ní egun tó gùn jù ní àkótán gbogbo egun ara yín pátápátá, òun sì ni à ń pè ní fímọ̀. Ṣé mọ̀ pé a ní dáńgbórókún òkè apá, ṣùgbọ́n dáńgbórókún itan gangan, egun itan gangan ni dáńgbórókún gangan, òun sì ni fímọ̀. Òun lè egun tó gùn jù, òun ló gùn láti ibi ìgbàròkó yín títí dé ibi orókún, egun orókún, láti egun orókún débi ìgbàròkó, egun itan nìyẹn. Òun ni à ń pè ní thigh bone. Iṣẹ́ tí egun itan yín ṣe ni wípé òun ló gbé òkè ara yín dúró, òun gangan ni òkè ara yín sùn lé. Egun itan yín ni òkè ara yín sùn lé o, òun ni òkè ara yín sùn lé o. Ọlọ́run ní jẹ́ kí itan wá kán o, àní sẹ́ nítan o. Egun itan ó ṣe pàtàkì o, òun ni òkè ara yín sùn lé o. Tá bá wá kúrò bẹ́ẹ̀ bọ̀ sí orí ọlọ orúnkún, ọlọ orúnkún, patella, ọlọ orúnkún, kó tó wá kan orúnkún gangan. Ọlọ orúnkún yẹn mọ̀ wúlò púpọ̀. Iṣẹ́ tí ọpọlọ orúnkún ń ṣe ó ní ó ń dènà jíjẹ, kí egun ẹsẹ̀ yín ó má bàa jẹ, kó má bàa máa jẹra wọn kérékéré, kó má bàa máa lọ ara wọn débi pé yóò máa yín jẹ. Ìyín jẹ egun ó ní ọlọ orúnkún yín ń dènà. Patella. Sàámú ní fẹ́rẹ́jógí tó lásìkò tí ń pè wá lẹ́jọ́ bá ń ṣàlàyé lower limb dé fímọ̀ tó fi dé ibi ọlọ orúnkún kí a fi yẹn ṣe ìwọ̀nba lónìí tó lásìkò tí ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. So still on the pelvic girdle. Now the lower part of the pelvic girdle is what we call the lower limb. It consists of still on the pelvic girdle. We're looking at the lower part of the pelvic girdle now. So it consists of the thigh, the leg, and the foot. Now, the bones of the lower limb are femur. Femur is also known as thigh bone. The patella, the patella, and others. We'll get to those ones. Now, let's quickly look at the femur. So the femur is also known as the thigh bone. Is the longest
heaviest and strongest bone egun in tayin the ló body. wúwo jù nínú gbogbo egun ara yín òun sì ló gùn jù. So not those three words, òun the ló sì longest. le koko jù ló lágbára jù. Yes, longest, heaviest, and strongest bone in the body. Now, the femur. The reason why it's like that is because it is the rest of your body Òun lára is sùn held lé. by the òun femur. lára sùn lé itan yín gan lára sùn lé. So the rest of your body is held by the femur. So without the femur, your body cannot really like stand erect. Now the next one is the patella, which is also known as the kneecap. ọlọ orúnkún nìyẹn. Yes. So it is a triangular bone, right, that helps to prevent your knee from what is called friction of the bone. aburú kankan ò gbọdọ̀ sí ọlọ orúnkún bó ṣe rí kékeré hùn ẹni tí nǹkan bá ṣe ọlọ orúnkún rẹ̀ kò ní lè dúró dáadáa mọ́ kò sì ní lè rìn dáadáa. Exactly. Olódùmarè ò ní já rí jàǹbá o. So it helps to prevent your knee from the friction of the bone. o ṣeun Sàámú. Thank you. o ṣeun Sàámú. ó kù eegun ẹsẹ̀ tí a máa ṣàlàyé òun láàkọ́ ṣàlàyé ńjọ́ mẹ́jọ èyí túmọ̀ sí wípé àní sábà mú béèrè láti bẹ̀ níjọ́ mẹ́jọ a kú ìmúra ọdún léyà o. Yes, so èyí túmọ̀ sí wípé ọjọ́ Jímọ̀ á ti jẹran léyà bírímù níkun wá ó ti kún so ìbéèrè tá a kó wá àti ẹ̀bùn yóò fẹ́ jẹ́ ẹ̀bùn iléyà fún wa owó ìpè náà ni airtime kí Olódùmarè pèsè fún wa. Amen. àtàpò wa láti mú tó ti yé yín àti àpò wa láti mú o ẹ̀yin náà lè wá aṣọ onígbọ̀wọ́ ètò biology ní Yorùbá. Yes, sir. ẹ lè wá ràn wá lọ́wọ́ lórí ètò yìí láti pè wá lẹ́yìn ètò fún ìpolówó tàbí ìbéèrè tí ẹ bá ní ẹ máa fi nọ́mbà síta ẹ̀yin náà sì lè lọ wò wá lórí YouTube gbogbo fídíò tutorial àwọn àkòrí yìí la fi síbẹ̀ àti documentaries YouTube channel wa at biology Yorùbá at biology Yorùbá ní YouTube channel wa at biology Yorùbá lórí Facebook biology ní Yorùbá èdè Yorùbá gangan lẹ fi tẹ̀ biology ní Yorùbá ó ní lórí Facebook a wà lórí TikTok náà ẹ lọ follow gbogbo channels wa láti máa tẹ́tí lẹ́kọ̀ọ́ gbogbo àwọn àkòrí tí à ń ṣàlàyé tó gbogbo àkòrí tá a bá ń ṣàlàyé lórí rédíò òun náà ni à ń ṣe lórí àwọn ìkànnì ayélujára wa pátápátá ẹ lè kàn sí wa níbẹ̀ láti bá wa sọ̀rọ̀ tẹ́ bá wá ní ìbéèrè ẹ fẹ́ polówó ọjà tàbí ẹ fẹ́ ṣonígbọ̀wọ́ ètò yìí 08058469573 lẹ́yìn ètò ni o 08058469573 lẹ́yìn ètò ni o òun náà ni WhatsApp nọ́mbà wa ẹ lè chat wa lórí WhatsApp láti bá wa sọ̀rọ̀ 08058469573 pẹ̀lú ògo fún Olódùmarè Ọlọ́run ọba tó jẹ́ àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run náà ni a fi ń dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ bá fìfẹ́ gbọ́ ètò biology ní Yorùbá lónìí Tinúadé Atọ́yọ̀sóyè ní olóòtú ètò biology ní Yorùbá Moshood Habib Abiola lórúkọ tèmi tí Ọlọ́run ràn lọ́wọ́ láti máa dá wa lẹ́kọ̀ọ́ Barakat Adékúnlé ni ó pè wá sórí ètò gẹ́gẹ́ bí akéde ètò wa Sunday Akíndélé òní ọlọ́wọ́ bọ́tìnì wa Sàámú pírí báyìí ni ológójì o. Yes, o. ìta gbangba báyìí láàbá ìwé ajílẹ̀ kege ara fíńdá ní tirẹ̀fẹ̀ àwa la máa wá ńjọ́ mẹ́jọ. Bẹ́ẹ̀ni. ẹ̀yin náà ni ẹ máa alamaba. Yes. òjòjò ní sowó kó má lè nàjà o kókó báyìí lára ti Moshood àti Sàámú ó máa lé. Yes. ní gbogbo ìgbà ìpàdé wa bí ó dàbọ̀.
ti sún ó ṣẹ̀dẹ̀ rí bó ṣe wá mọ́lẹ̀ kedere. fẹ́ni tó ti gbọ́ kó sọ fẹ́ni tí ò gbọ́ o. PCOS bàbá wa làgbà adìẹ ẹṣin tó síwájú ó ti gbà pò kíní náà. tó bá fẹ́ polówó ọjà kájé bùgbàjẹ́ kàn sí wa ní room 2 tó fi dé room 6 commercial department PCOS ilé akéde. ẹ wúra wọ PCOS ọpọ́n ti sún ó fakọyọ ó tún clear gan. PCOS ọpọ́n ti sún wọ́n ṣe bẹ̀bẹ̀ ó tún mọ́lẹ̀ kedere. àní right now PCOS ọpọ́n ti sún ó fakọyọ ó tún clean gan. nísẹ̀yìn PCOS ọpọ́n ti sún wọ́n ṣe bẹ̀bẹ̀ ó tún mọ́lẹ̀ kedere. gbogbo ẹ̀yin tẹ́ ń lọ tiwa Oluyole 88.5 Ajílété 92.5 lókè ògùn 96.3 FM gbogbo yín pátá la kí àti ẹ̀yin tẹ́ fẹ́ bá wa dòwò mọ́ oṣù ọ̀ ẹ máa rí tajẹ́ ṣe o tí ẹ charity ẹ wúra wọ̀ yí o. PCOS ọpọ́n ti sùn ó fakọyọ ó tún clean gan. PCOS ọpọ́n ti sùn ó wọ́n ṣe bẹ̀bẹ̀ ó tún mọ́lẹ̀ kedere.